evening, everybody. My name is Esther Yekini Omo Evangelist Bola Yekini. Today I'll be teaching us on how to make black soap or Shentutu. And then not any Yoruba. So how to make black soap. So here as the ingredients I'll be using for the black soap. This is Shentutu. This is black soap. You can use Ghana soap. You can use black anyone you want. So I'll be adding it to the So the black is already inside the mortar. So I'll add the ingredients that I use for this. Whatever ingredient you are using for your black soap depends on the amount of black soap you are using. So it's about this is honey, oil. They call this in Yoruba oil, honey. I'll be adding orange peel, a poisson. This is a poisson orange peel that we have dried. That is some belele orange peel. You add it to your soap. So put the orange peel here. Then I'll put at the filter. This is filter. That amount is enough, so I'll be adding sulfate into the Oshedudu. I'll be adding in a jar called sulfate in English to the black soap. I don't need too much. What do you think? I don't need too much. Depends on whatever you are doing. That's the amount of this you put. That is enough. Soap is for fair people, not for dark. It's for fair people only. So my next ingredient here is cinnamon powder. I don't know the name in Yoruba. Cinnamon powder. This is what it looks like. Cinnamon powder. You get it in organic shop. So I'll add it to the this is camwood. This is in a jar Yoruba camwood. I want it to the black soap. Osun camwood. Osun Yoruba and camwood in English. I want it to the black soap. That's enough. This is vitamin C, ascorbic acid. Vitamin C. This vitamin C. I want it to the black soap. Then gel. This is aloe vera gel. Very good for the skin. Very good for the skin. Very. I had it to my aloe vera gel. This is neem powder. Very good for the skin. Neem powder. I want it to the black soap. Next ingredient is lemon. This is lemon. Also very good. This you remind that this black soap is for fair people, only fair, not for dark skin. For fair skin. Very good for them.
add it to. Use a filter so that the seed of the lemon will not enter the seed. The ingredients. So now what remains for us is to mix all the ingredients together. Kalkuma, àwọn kalkun dada, so that the ingredients can mix together. So let's start. Okay, this is avocado oil. I'll be adding it to my black soup. Avocado oil. That's all. That's all my ingredients. So we're mixing it together now. A ṣe fún gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá láti àárọ̀. Ẹ rí gbogbo nǹkan tí ọmọ yìí tó ń dà sí ọṣẹ dúdú yìí láti fi mix ẹ̀ láti jẹ́ kó lè di wíwẹ̀. Ẹ bá wo gbogbo nǹkan tó ń fi síbẹ̀, nǹkan tá à ń jẹ sẹ́nu ni o. Ta ni ọmọ ló bá rà lára pé tí ẹ bá jẹ bó ṣe kí ọ̀dì sísì. Ó tún da kankan síbẹ̀, ó rí bí green báyìí, ìyẹn ló ń pè ní ewé dóngóyárò. Ó tún fi oṣù síbẹ̀. Kí ló ń jẹ́ fi oṣù ṣe rí pé láyé àtijọ́ tẹ bá ti wẹ ọmọ tán, wọ́n ní tẹ bá ń gbàdúrà fún àgbọ̀n, wọ́n ní wàá fọwọ́ oṣù pa ọmọ lára. Yàbá sọ̀rọ̀ nípa ọṣẹ òyìnbó, I'm sorry torí pé àwa náà sá ti lò rí dáadáa. Sẹ́rí màá jayé orí mi o, mi ò mọ èèyàn ọ̀la o, kí wọ́n ní èèyàn ọ̀la yẹn kí ló ṣẹlẹ̀. Yàbá sọ̀rọ̀ nípa ọṣẹ òyìnbó ẹ̀ rí pé kẹ́míkà ni wọ́n fi ṣe. Arábìnrin sí ohun tó ń ṣe nísìn, ó ń ṣe nípa èèyàn tó bá pupa tó fẹ́ kí bí òun ṣe òun ṣe ẹgbẹ́ èèyàn tó láì tó fi ẹ̀ní gẹ́gẹ́ bí ìkan tó lò kó ń lo kẹ́míkà kó yó ìkan tó ń lò náà lélẹ̀ ó mà dé àgbọ̀n sí òun ló ń lò ó fún rẹ̀ ẹni bó ṣe rí kò ní dọ̀ láti kójú ẹ̀kan dúdú àbí kó àwa náà ní nǹkan tiwa náà eléyìí tó yẹ pé a lè múlò tó lè di nǹkan gidi bọ̀ nítorí pé àwọn òyìnbó àwọn ọmọ tí ń ṣe finishing sí tiwọn òun ló fi ń wọ̀ wá lójú ẹ wá wo bákan náà fún wíwẹ̀ nìyẹn ẹ jẹ́ ká tún wá lọ sínú nǹkan jíjẹ bí àpẹẹrẹ ẹlòmíì ti ń jà nípa ọ̀rọ̀ diabetes ọjọ́ ti pẹ́ simple arithmetic ònílé abèrè lélẹ́yìí abèrè lábárẹ́ tó ní diabetes abèrè òní ó ti wà ní powder nítorí pé gbogbo nǹkan a ti wà ní ayé ọ̀làjú dé láwọn àgbàgbé àwọn kan Yorùbá o ọ̀làjú dé civilisation ló jẹ́ ká gbàgbé ohun tá a dáyé bá abèrè ó ti wà tipẹ́ ó ń ṣiṣẹ́ diabetes gan ọ̀nà mẹ́ta lèèyàn lè gbà lò ọ̀nà àkọ́kọ́ ni pé bó ti wà powder yìí ní bá fẹ́ mú pàákàn mú ọwọ́ mi báyìí ní kan máa fi bù báyìí pàákàn bù sínú omi tó gbóná lẹ́yìn 15 minutes máa mú ọ̀nà kejì òun náà ni pé kí n dà sínú omi àgbọn ó fẹ́ dà sínú omi àgbọn yìí ó ní fún àwọn tó ní diabetes náà ni ó ní ẹ jẹ́ kí n mú kẹ́rin very sweet ó dùn dédédé very sweet ó dùn gan ọ̀nà ẹlẹ́kàtà ni pé kádà sínú gin ẹ bá ń gbé ti gin yẹn náà wà kó tó di kó gbédé ẹ̀jẹ̀ tó máa ṣàlàyé kan náà lọ eléyìí ni olúgbògì la máa ń pè ọmọ iṣẹ́ fún diabetes gan ọmọ iṣẹ́ fún diabetes gan tẹ́ẹ̀mọ̀ tẹ́ẹ̀ bá ń diabetes yẹn máa tọ̀ lẹ́ẹ̀mẹ́wàá kò ní jẹ́ kéèyàn rọrùn sùn ẹ̀rí pé nígbà mi tẹ́ẹ̀ bá ti ní hypertension kò ní pẹ́ á ní diabetes tẹ́ẹ̀ bá ní diabetes kò ní pẹ́ wọ́n máa ní hypertension àwọn míì máa ń rò pé bóyá ọkọ àtaya ni wọ́n ó tí òun wọn ò sọkọ àtaya ohun tó bá tóbi dàbí kọ́mọ níbẹ̀ ni pé nígbà tẹ́ẹ̀ bá ti ní diabetes ìtọ̀ tẹ́ẹ̀ máa ń tọ̀ lóru yẹn kò ní jẹ́ kéèyàn sọ ẹ̀ mọ̀ pé kára bá ti ń sinlé téèyàn bá lọ jí nígbà tí tó bá ń gbọ́n yẹn ọpọlọ lè mọ́ ti ṣẹ́tù ẹlòmíì lè tọ̀ lẹ́ẹ̀mejì kílẹ̀ tó mọ́
ẹ̀mẹ́ta lójúmọ́ from there bp èèyàn ó máa bẹ̀rẹ̀ sí ga kẹ́lẹ́ ìgbà tí èèyàn bá ń da abẹ́rẹ́ tí ò bá tètè bójútó hypertension bá dé ni tí èèyàn bá dẹ̀ ní hypertension torí pé ìyẹn ń bá liver àti heart àti ẹ̀jẹ̀ ló ń bá jà nínú ara from there gbogbo àwọn nǹkan téèyàn bá jẹ ń gbà yẹn kò ní mọ̀ wá settle down àwọn nǹkan téèyàn bá ń jẹ kò ní mọ̀ wá á bẹ̀rẹ̀ sí já ohun tó fà tó dàbí pé méjèèjì òdì méjèèjì yìí sìn ó ń ṣe fún diabetes eléyìí ni a pè ní nárùn ẹgbẹ́ gbogbo nǹkan ó ti wà ní ọ̀làjú irú nárùn yìí sìn ó pẹ̀lú kan tí ó dà sínú ọ̀sẹ̀ yìí torí pé kí ni ogun tí kí náà ń pè ní nárùn ni àwọn kòkòrò tó máa ń sú síyàn lára ẹlòmí àwọ̀ ìta ara máa bẹ̀rẹ̀ síta ẹlòmí ìwòsàn máa fọ́ gbòjú nù ojú ẹ̀dẹ̀ máa dùn mọ́ fúrọ̀dé àrípójú pọ̀ fúrọ̀dé ojú yóò ní rí nàmọ́ nárùn ẹlòmí àrùkù bẹ́ẹ̀ jà ayé ni kò ń ṣèjà ayé dáa fisikálì ohun tá a bá ń jẹ nárùn òun lélẹ́yìn ó di mélòó ó di mẹ́ta eléyìí ni a pè ní àwọ̀ká táwọn olóyìnbó ń pè ní rheumatism ẹlòmí egungun ẹsẹ̀ wọn máa ró ọmọ kékeré ní egungun ẹsẹ̀ á ti máa complain láti kékeré kí ló tó ń pè ní àwọ̀ká kí ló tó máa ń kọ̀ọ̀sẹ̀ nígbà míì ọmọ jẹ́ nǹkan àjogúnbá láti ìran ìgbà míì dẹ̀ ni kò ní jẹ́ àjogúnbá tí ẹ̀ bá ti jẹ́ni tó ń wà nínú AC jù irú àwọn tó ń gbé lórí ìbò tó yẹ pé bí nǹkan tútù ó lè máa fà àwọ̀ká dé pé egungun ẹsẹ̀ abẹ́ sísan wọn irú eléyìí kí la fi ṣe léyìí wọ́n ń pe ewé yẹn ní ewé ìtàníyà egbògi ẹ̀ òun lásá tó gbẹ tàwa lọ nígbà míì náà gbélé ẹ̀kọ́ tó bá nínú ìta kì pé nígbà míì náà yẹn lè gbé egbògi yẹn kó wá rí sínú sẹ́mùnà pé ti sẹ́mùnà àti jíwà sẹ́mùnà àti jíwà tó bá dé máa jẹ́ ẹ̀wò tí kìíní lélẹ̀ èyí tá a rẹ pẹ̀lú jíìn ẹ̀kọ́ bìnrin rà èyí tá a rẹ pẹ̀lú jíìn lélẹ̀ tó bá yẹ pẹ̀lú jíìn lèyàn lò eléyìí máa lè ṣiṣẹ́ fún diabetes ó dẹ̀ tó máa ṣiṣẹ́ fún prostate cancer lára obìnrin tó bá jẹ́ kánsà tí ò tí yọjú ọmọ gbogbo ènìyàn máa yà dànù kò jẹ́ kò lè ti dín lélẹ̀ òní mi ò nílè mú púpọ̀ níbi ilé nítorí pé mo ti mú kan òun náà nù gbogbo ẹ̀ ṣúgà yẹn ó dùn bí ayayaya ẹ jẹ́ ń gbé sára ṣé wà mú ó dùn bí ẹ mọ̀ wọ́n ẹjọ́ náà mi máa wà tó dùn báyìí ó dùn bí sẹ́mùsà ṣe máa mú ẹgbà mo jù fún yín ọ̀nì eléyìí ni ọ̀pá ẹ̀yìn kò sẹ́ni tó máa wà láyé tí ò ní ọ̀pá ẹ̀yìn nítorí pé ọ̀pá ẹ̀yìn la fi ń jókòó ọ̀pá ẹ̀yìn ni ọkùnrin àti obìnrin náà fi ń jọ ní ìbálòpọ̀ gbogbo oúnjẹ tá à ń lọ ó ń gba ọ̀pá ẹ̀yìn lọ nígbà tá a bá jẹ gbogbo ẹ̀ náà tá a bá máa lò ó gbogbo àwọn eléyìí ó lè rìsọ́ọ̀tì sí diabetes gbogbo àwọn eléyìí náà ó lè rìsọ́ọ̀tì sí hypertension ó lè rìsọ́ọ̀tì tí kíndìnrín jíjẹ àwọn kan máa ní bóyá oògùn kóògùn téèyàn bá lò náà wà nípa jíjẹ ó tí o gbogbo àwọn kan téèyàn ń jẹ wọ́n dàbí ẹ́ńjìn mọ́tò ẹni pé a máa fi pẹtrólì tọ́wọ́ yà máa da ọ́ọ̀lì ẹ̀nù dídá ọ́ọ̀lì ẹ̀nù ní gbogbo àwọn kan yìí tá à ń lò àmọ́ ìyá gbogbo ẹ̀ jáde gbogbo yẹn kí ni àkàmọ́ tùjọ sí wa lára ó lè fà fún ọ̀pẹ́ yìí eléyìí ni hypertension mi ò ní lè jẹ lé torí pé mo ti sample rí tẹ́gbẹ́ gbà tó ti jọ́ kejì mo ní bára mi gbà tí máa tẹ́ẹ̀kì bíbí báyìí ó lọ sílẹ̀ àwọn tó bá ní hypertension mọ́ para rẹ̀ oògùn òyìnbó hypertension tó ń lò oúnjẹ liver oúnjẹ heart tó bá lè lélẹ̀ tó bẹ̀ lára mu òkú oríire òun ní hypertension nílé ẹ wá wọ àwọn nǹkan hypertension yìí ewé ni igi kílókọ̀ ẹwà mẹ́rin kílókọ̀ àbúrò pẹ̀lú àwọn igi kan ó pẹ̀lú nǹkan tàbí ṣe léyìí hypertension yìí tó bá ọdún ni alelele ale nǹkan kí la fi ṣe ẹ̀pá ikú ó pẹ̀lú eléyìí ni cream àwọ̀ká ti rheumatism ẹ wá gbogbo nǹkan tí mo kó lẹ́yìn eléyìí ni jẹ̀díjẹ̀dí ìjọ́ òlòdì lògùn jẹ̀díjẹ̀dí gbẹ̀yìn ìjọ́ tó bá yá wà lórí gbẹ̀yà nǹkan tó bá tiẹ̀ mú yẹn tí yẹn ọ̀yàgbẹ́ fọ́jọ́ mẹ́ta ogun ti dé nìyẹn torí ẹ̀ tẹ́ bá ń lò gbogbo àwọn carbohydrate ṣúgà epo kò ní lè máa dúró sí yẹn lára ìyàmọ̀ ìyá dànù kò ní jẹ́ kó jẹ́ pé àwọn máa rejọ tí tó máa fi di diabetes àbí tó máa di hypertension eléyìí ni aworoso kìnìkìnì eléyìí ni aworoso eléyìí tí bá fẹ́ jẹ́ tí bá fẹ́ lò sí màá kàn fi báyìí màá kàn fi ba orí ẹ̀
bákànlá wọn ò bí mi kí n ṣe báyìí kí wọ́n gbọ́ orí ẹ̀ ìjọ́ mẹ́ta ni màá fi yàgbẹ́ ṣé ní gbogbo kọ̀lẹ́tọ̀ tó wà lára èèyàn torí ẹ̀ tẹ́lẹ̀ omi ìjọba fún lóògùn diabetes kò ní ṣiṣẹ́ nítorí bá àwọn èròjà tó yẹ kó fi sí irú eléyìí gbogbo kọ̀lẹ́tọ̀ wà lára ẹ̀ kọ̀lẹ́tọ̀ tó pọ̀jù lára ló ń jẹ́ kẹ́lẹ́ omi làpàdẹ́sàn kọ̀lẹ́tọ̀ tó pọ̀jù lára ló ń jẹ́ kẹ́lẹ́ omi ní liver problem ẹ̀wọ̀n tí kọ̀lẹ́tọ̀ bá pọ̀jù wọ́n lè yàn ní fat kìíní kan liver kọ̀lẹ́tọ̀ ló máa ń fà ẹ̀yin tẹ́ bá jọ ṣe fẹ́ẹ̀sì rí wọ́n lè ní liver ẹlòmíì ó lu kówòfò kọ̀lẹ́tọ̀ ló máa ń fà kí ló ń bá kọ̀lẹ́tọ̀ lára epo àjẹjù nǹkan bí epo bí òróró àsóhun àsófọ̀ òun ló fa kọ̀lẹ́tọ̀ lára ẹ wá gbogbo àwọn kan wọ̀nyí àwọn tí wàá tó papọ̀ jẹ́ tó ní ó ní 1 2 3 4 5 6 7 8 9 10 then yìí òun ló dó gẹ́gẹ́ bí full package ló dó gẹ́gẹ́ bí full package ó tún wà wọ́n máa ń pè igi kan ní igi àparí ọjọ́ mọ́mí ẹ̀ka fún yín wọ́n tún pè igi kan ní igi àgbárá yẹn iṣẹ́ rí egbò rẹ̀ tí ẹ̀ bá jẹ́ ẹni tó ní iṣẹ́ rí egbò rẹ̀ tí ẹ̀ bá jẹ́ ẹni tó ní ṣóòkì ẹni tó bá ní ṣóòkì lé kó wá gé àpárá egbò rẹ̀ kó hùn kó wá gé kékèké wò pé mo ṣe gélé kó wá gé kékèké bẹ́ẹ̀ kó wá dẹ̀ mu sí i tó máa tí ó kẹ̀jẹ́ ẹ̀jẹ̀ kẹ́ni yẹn òun máa mú egungun lé ni a lè sọ pé òun àti rheumatism ti àwọ̀ká yẹn a lè sọ pé kan náà bọ̀ òun tó wá lágbára ju ìyẹn náà lọ bákan náà àwa tí ìtàn wa bá tóbi jù tó jẹ́ pé àwọn dáàdì wa máa ń gbá penalty wọ training òkè títàn obìnrin bá tóbi jù àti ṣe déédéé pẹ̀lú ìyàwó ẹ̀ wọ́n máa wà difficult bó torí pé ìtàn nìyẹn kàn máa kàn ó ní àkànmọ́ kan tán ẹlòmíì kan tó bá rìn ìtàn rẹ̀ á dẹ̀ mọ́ so pọ́ wèrè ó ti jẹ̀jẹ̀ kú jẹ pé ohun tó lè ṣe simple thing lẹ́yìn pé báyọ̀ máa lọ́rọ̀ ogun wèrè kan tó máa jẹ liver ó ní pé bá mi wá gúre torí gúre yẹn rárá bá mi fọ lẹ́yìn tó àbí kó grand ẹ̀ kó mú ọ́ kó máa jẹ́ bẹ́ẹ̀ gbogbo ìtàn yẹn gbogbo fún rẹ̀ ló máa lọ lẹ̀ ẹlòmíà ni wọ́n ní mo ti tóbi jù mọ́ fẹ́ ṣe ká mọ̀ ṣe ṣẹlẹ̀sì ọba àṣẹ jù bẹ́ẹ̀ lọ tó bá rí bí àwọn tó ń play ball kò yẹ kó mọ ní diabetes tó bá jẹ́ exercise ṣẹ́rí wọ́n ní diabetes ẹni tó bá tínrín ó máa ń le gan tó bá jẹ́ diabetes ẹni tó bá sanra tó bá exercise àbí tó lu àwọn kankan tí gbogbo ọ̀rá yẹn kúrò ó lè lọ bọ̀ ṣẹ́rí àwọn tá tínrín ká bá ní diabetes èmi sọ tiẹ̀ o I'm a prophet má sọ pé bóyá ọlọ́run nífẹ̀ẹ́ sí àwọn nǹkan wọ̀nyí ohun tọ́lọ́run ọ̀fẹ́ ni pé ká jẹ́wé ká máa pọ̀pọ̀ sí ká máa pé orúkọ àwọn ìyá orúkọ bàbá jésù ló ní ewé lọ wò nínú ìsíkáẹ̀lì 47 verse 12 àbí kó wo genesis 1 verse 29 genesis 1 verse 29 wàá rí àwọn kan tí mò ń sọ yìí má para rẹ o má dárun mòótọ́ kọ́ wa máa sọ pé pásítọ̀ jẹ̀lílì wọn ò ran orúkọ mi ní prophet john jẹ̀lílì doctor yẹ̀kínní àtúmàlà worldwide èmi sọ fún ẹ o mọ́jọ́rùn mòótọ́ o ọ̀yá olóyìnbó ẹ bá mi sọ díẹ̀ lóyìnbó. Okay, what he said. ẹni bí mo ṣe ṣèkì ẹ̀ ó ní ẹ̀yà mọ̀ sọ́nù ẹ máa ó ṣe ẹni bó ṣe ó ti dẹkùn nìyẹn. This is aberrant. This is aberrant. From what my daddy said. This is aberrant. Aberrant can be used in 3 different ways. One way is using the grounded one. Very small. Out of the grounded one, put it to your mouth and use water with it. Second way, you put inside alcohol. You put inside alcohol. Then the third way, use the ordinary seed. Put it to your mouth and just eat it. That's it. Then this is olubogi. If you notice from my ingredients, I added olubogi to my black soap. This is called neem powder in English. Very, very good. You can also use it as a herb. Very, very good for diet. It works for diabetes and everything. Then this is aroso. I also burnt fat. I went to an organic shop today and I saw this aroso there. I just asked, how would I use that all? They told the name I saw there was miracle seed. And I had to confirm on Google if it was aroso. And also aroso, it means aroso aberrant. It's called miracle seed aroso. I asked what does it do? What does it do? He said it burns fat. It removes any cholesterol in your body. That's organic. When I saw it in organic, I asked them, this is aroso. It will burn your fat. The people that say they are too fat and all, this will help you. Then this is Noru. Yeah, I used this once
Yeah, for my itch because my body was always itching me. I used this and it worked. Then to my black soap too. ẹ̀rí pé kálẹ̀ lómi bó ṣe jẹ́ ọmọ ọgbà yẹn á ti ní oríṣiríṣi fún lára ẹ̀rí pé ó clean délẹ̀ kò ṣe pé bẹ́ẹ̀ lo cream òyìnbó àwọn nǹkan tó mu àtàwọn nǹkan tó fi wẹ̀ délé ẹ̀wẹ̀ tí mo sọ yẹn ti rheumatism lélẹ́yìí 7 la fi kì báyìí nítorí pé ó ti dóró ẹ̀wò bó ṣe ń wó ẹ̀wò ó ti dóró òní. máa ń ta bídà Abi, alright. How do you feel? Right. I feel alright. Very. Hey. Come where? Jedi. This is Jedi. It smells very well. Also, one part. Everything is full package. Okay. This is full package. About 9. We had 10. For the full pack, that's with hypertension. Then without hypertension, that's for diabetes also. Ẹ̀rí pọ̀ bàbá wa láyé John olóyìnbó. Ẹ̀rí pọ̀ bàbá wa láyé John. You will see our fathers in time of John. Irọ́ láyé John. Okay, it's only days. Ẹ̀rí náà bàbá wa láyé John. It's only days. No, John. Ẹ̀rí náà bàbá wa láyé John. It's in the time of our father in the olden days. Ẹ̀rí pé nígbàgbà tí ẹ bá mu minerals náà. Anytime they drink mineral. Or ẹmu. Or alcohol. Or palm wine. Or palm wine. Or ọtí. Or alcohol. Ẹ̀rí pé lẹ́yìn ìdẹ́gbà mi tán wọ́n kàn á dàgún mi yẹn sọ́wọ́ báyìí rẹ̀. You see, immediately they finish drinking the alcohol and they don't. You see, just put in their hand and just take it. Ẹ̀rí pé nígbà yẹn wọ́n máa ń pẹ́ láyé gan-an. That time, you notice that time they used to live long a lot. Wọ́n wọ 90 years. They used to live 90 years. Nísìnyí ẹ̀rí pé àwọn èèyàn pẹ́ láyé mọ́. You look at it now, people they don't last Nítorí pé kẹ́míkà tá à ń kó lò. because of the chemical I use. Ti diabetes lélẹ̀ tó dẹ̀ sùọ̀ tó ń ṣiṣẹ́. This is diabetes and it's sure that it's working. Àti hypertension. And hypertension. Àti ti rheumatism. And rheumatism. Everything ó wá jẹ́ full package báyìí. This is full package. Tó bá nídìí ẹ̀. If you need it. Tó bá lè jẹ́ cream. If you need cream. Wọ́n ní oily carrot oil. Carrot oil, yes. Yeah, Carrot oil. No oil. Caramel cream, lotion, any more you need. Okay. Tó bá jẹ́ àwọn ilé ìlẹ̀fẹ́ ẹ pè mí lórí nọ́mbà yìí 0023235081 or 0050303908 or 07069661536. Kí ni a máa fi And jẹ? for the cream, you call us on this number 08037999328. Again, 08037999328. Evangelist Bọ́lá Yẹ̀kínì ló sọ yìí pé àlàáfíà ni àgbà ẹ wá àlàáfíà nítorí pé ẹni tí ikú pa ò tó nǹkan ẹni tí ń dúró láti pa òun ló. Lele. This is honey. Added more black soap to it, so I'm adding more honey in Yoruba. This honey. English. Honey in English. Yes. Mami ẹni kò bù díẹ̀ sí. Ok, màmá ló ń kọ́ mọ. Ṣé rí pé ọṣẹ yẹn ó ti wá di ọṣẹ dúdú báyìí? It's now black soap. From the first step, this is not the last step. So I want to stir it very well. Can you see it's now black? That's why it's called ọṣẹ dúdú. Use papaya soap. So this is the papaya. This is soap already. What I added to this is pawpaw. I added pawpaw. I cut the pawpaw, then blended it. Then I used soap base. Then I used lemon oil. So this is the way it turned out. And I use glycerin. So this is the pawpaw soap. You first put the soap base after blending the pawpaw, then you put it inside the soap base, then you add your lemon oil, your glycerin, then put it here. Now I want my own. I don't want liquid soap.
So I'm trying to mold it. This is what they call mold. Put it inside your mold. Okay, ó ti pọ̀ jù. Ó wá fẹ́ sẹ́. Ó ti ń gbé lọ. Depends on the design you want. You can use any design of your choice. Inside fridge. You put it. Inside fridge. Okay. That's all. You done? Ṣé ọṣẹ ni àbí cream? It's soap, papaya soap. Very good for the skin. It clears dark spots. Very, very good for this soap. Inside fridge.